Lola eledu ma oba eni ma pada sai dai waju waju ni opa biti omo resi gbogbo mi de ati be ni kale lo ni o ka luku won lo ni bi o se to se won keke mi de ayi gbana o gbara otun yo ni gbogbo akaka gba sa leri nti won gbe dani ni won ya sale yoruba le eni re yi ikani keke mi de orisirisi nte ba fe se kan si won ni bi nibi lori ayeye ni youtube yi o lako ni won tun wa bi ibon te ba fe ni ola eledu ma oba eni oko to la ya di sa gbogbo eyin eyan ti nbe ni ayin mo mo poju lola eledu ma oba eni reyin gbogbo nire nire la asoro atare oko to la ye mo mo binu aye ni o si o aye ni o si o ani ave za aye ni o si o